ọ̀kan fẹ́ olómi dúdú ni èwo ń dúdú látòrí àyè ṣe ọlọ́pàá tí ọmọ wa mọ́tò dúdú. Tani ẹ̀yin járó kọ́ ní àríkíní bẹ́ẹ̀lì tọ́yẹ kẹ́ẹ̀tẹ̀ ni ẹ gbọ́ ló bẹ́ẹ̀lì ní láì sáré oko à ń pariwo jẹrẹjẹrẹjẹrẹ. Tani. Kí ló ń ṣe ẹ́? Ọ̀dàlá rẹ̀. Ọ̀dàlá rẹ̀. Ẹ pẹ̀lẹ́. Báwo ni? Ẹ dáàmú ni. Ẹ rẹ̀. Ọ̀gá lẹ wá ẹ̀dùn rẹ̀. Ẹ̀dùn ọ̀gá lẹ wá wá. Irú ìbéèrè wo ló ń bi mí ọ̀gá ni mo wá wá báwo? Ṣó bẹ̀rẹ̀ àwàdà rádaràdà? Irọ́ ẹgbẹ́ mọ̀ ń bọ̀. Ẹ̀dùn bá wọn. Èsùgbọ́n ò ní bàṣẹ́ ẹ̀yìn jẹ́ débi pọ́nà ọ̀ bàṣẹ́ ẹ̀yìn jẹ́ ẹ̀kàn jẹ́ mọ́ kọjá abẹ́ wọn o. Ẹ bá wo inú converse lẹ́yìn pé kò sí mọ́tò wọn pupa wọ́n sáré lọ bì kan eléyìí ni wọ́n fẹ́ gbé jáde gangan wọ́n ní máa fọ̀ kí wọ́n tó dé. Wọ́n tó wá pè mí pé. Kò ní ìdí wọ́n pè yín àmọ́ ẹ kàn ṣe fífọ̀ kan fẹ́ ẹ má kú omi tẹ́ wa o ẹ má kọjá bí o wọ́n ní kí n fún ẹ ní nǹkan kan ẹ má kú omi o. Kí ló ṣe mo rò pé nǹkan ń dààmú ẹ kí ta ni má kọjá bí. Ẹ farabalẹ̀ ẹ ń yọ ẹ kú omi ó kọ̀ ọ́ ọkùnrin o àníkọ́ mi kú òótọ́ fẹ́ bà sẹ́ mi jẹ́ ni tó bá rò pọ̀ bàjẹ́ mi jẹ́ abọ́ máa pàdé àlùdé inú ilé kò síbi tó lè wọ̀ lọ tó bá kọjá bẹ́ẹ̀ ó sórí ibú o ìgbà yóò bàjẹ́ o. O ṣépè fún mi Jeremiah. Má kọjá bẹ́ẹ̀ ọkùnrin ayé ìyá tàbí ìlànà ọ̀fà lẹ́hìn o. O ṣépè fún mi. Mo ń bọ̀ dúró mo fẹ́ dọ̀ lọ́la ni ọ̀gá yẹn ní ń dọ̀ lọ́la. Jeremiah mi ló ṣépè fún. Irọ́ o kò bẹ́ pé bó ṣe irọ́ kò lè ṣe pé mo dìdí ìṣẹ́ bó wíìkì ní ìṣe wá ni ó ṣe gba ìpè lọ èmi ò sì fẹ́ kí iṣẹ́ tèmi kan dàrú débi kẹ́nìkan wá bá wọn rè àfi bí èyí tí wọ́n fi ń gbowó báǹkì. Èmi ló ṣépè fún àbí. Mi ò dédé ṣépè bó ṣe rìn wá ni òró ti àtinú mi mo ti sẹ́. Wàá rí máa fi ẹjọ́ ẹ̀ máa fi sùn. Bẹ́ẹ̀ni mẹ́fì ti lẹ́yìn èyí. Dá mi dúró. Kò yé mi ń dájọ́ fa èmi ọmọ kò sọ̀wọ́ mi ń bẹ́ wá mi rèé funfun nẹ́nẹ́ àmọ́ wọ́n wá sófin o wọ́n ní tẹ́lẹ̀ bá rí géètì bíláàkì tó bá fẹ́ jọ ti ilé wọn kẹ́ẹ̀sá wọ́n ní láti síìtì ọ̀kan dé síìtì tó wà nísàlẹ̀ pé ó ti dé ìwọ̀ fún láti gbàbí kọjá débi pé wàá sọ pé wà nù kọ́ńfàsì o. Ìgbà tí wọ́n ń bá ẹ sọ̀rọ̀ kó tó di pé wọ́n jáde kí ni nǹkan tí wọ́n bá ẹ sọ̀rọ̀. Èmi ò mọ̀ aláàjọ ẹ̀jẹ̀ ti ń pẹ́ gan báyìí. Kí ló sọ tó onímọ̀ pẹ́ ìpínlẹ̀. Àmọ́ ẹ̀jẹ̀ ti gbà kó máa falà ayé mi fẹ́ bàjẹ́ nu dáadáa torí ìlà ẹ̀wò ìṣẹ́jú márùn-ún wọn fún mi. Lọ́gà bàbá mi bí yọ́dà bí ìgbà tí ìmọ̀ sẹ́mi sẹ́ni ẹ dákun. Ìgbà fẹ́ ní sùúrù náà di máa yá. Mo fẹ́ wáṣẹ́ lọ́wọ́. Ọmọ ìlú òkè ni mí mo gbowó o ẹ kọjá bá. Jeremiah. Ọjọ́ ìtún ti géètì láti ṣe fáyìn ẹ̀yìn ìgbà tẹ́ ẹ̀kọ́ rí ibú bọ́ta. Ó gùn bí ìgbà tọ́jọ́ pé àwa tá a sọ́ọ̀tì ní olè yà ní kàyà wọ́n jọ máa jáde wọ́n jọ lọ máa jẹ̀gbádùn wọn ó ti dábàá náà ẹ̀kọ́ rí ibú lọ. Láre aṣẹ́yìn rẹ̀ làwọn lójú ẹ jọ gbàgbé má jẹ́ kí n kú pa. Akínọlá Báméjì kò sí ìfun tó wà nínú òròmọdìyẹ tí àwòdì òkè tí ò mọ̀. Akínọlá Báméjì dìde jókòó. Jókòó sára. Kó tó débi ni mo ti mọ̀ kó bọ́m̀bé. Ìgbà tó débi tó mo mọ̀ kó ti débi. Kò sún tó ṣe tí mi ò mọ̀. Kò sí bó ṣe tó tí mi ò rí. Láti ọjọ́ tí mo ti kúrò lọ́dọ̀ ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe láti ọjọ́ náà títí di ẹ̀mẹ́ kò sí ìtí mi ọmọ.
mo á fẹ́ kó fi ẹnu ara ẹ sọ gbogbo nǹkan tó ṣe ní ipò tó wà yìí láti jẹ́ kí àwọn èèyàn máa nífẹ̀ẹ́. àmọ́ nítorí inú ilé ńlá ló wà níbi tí ẹni tó fọ́ lójú ti ń lajú níbi tí ẹni tí ò ní òye ojú rárá tó ti ń ríran. kábíyèsí làwọn lójú ó ṣetán láti là ẹ́ lójú ìyẹn tí o bá fẹnu ara ẹ sọ̀rọ̀ ohun tó ṣe. kí ló ṣe tó o fẹ́ fi dépò ńlá tó wà. ẹ sà kójú má bàa tì mí ò ní mo ṣe ṣe.